awon ibere kan be to se pe ni opolopo obirin ma nbere e ni gbogbo igba awon ibere yi ma nda won laamu ibere na o ni se pelu eje adamo tolorun ba ti da to se pe ni o ma njade le oju ara awon obirin eje yi to ba ti njade se obirin na yo ma fi won kale ni tori eje yi abi yo ma we yo si ma kin na awon eje won yi ohun na ni eje ta mo si eje nkan osu ohun na ni haido ikeji ohun na ni ta npe ni istihado eleyi kin se nkan osu sugbon ohun na ma njade latara pe are to ba nse obirin mi yo ma jade abe to ba nse obirin mi ni bi apoluke yo ma jade yen istihado iketa nu e ohun na ni kini eje ti ibimo ti a mo si ni fas kagbe latori alakoko yi ta npe ni eje ti nkan osu ti haido ohun na ni eje kan to je adamo tolorun ba da to ma njade lati bi isale apoluke obirin ni awon akoko ti gugu wa ti mo olorun ba de eje yi ko ma je onje ni fun omo lasiko to obirin ba wa ni inu oyun igba kigba to obirin ba ti ri eje to njade lati oju are ko tete ya mo pe je yi eje nkan osu ni a si le de mole eje yi a le so pe odun bayi lo nbere abi odun bayi lo npari a si le so pe alabai ni I to fi npoju nu e abi alabai ohun ni to fi nkere ju nbe bi ko se pe ni n to bi rin ba ti ri to ti je asa to ma n tele ra won ni gbogbo osu ohun na ni kini a npe si la npe ni eje nkan osu tin se haido I to wa asa to fi wa gbajumo ju to je pe ohun lo fi saba bori ju ni gbogbo opolopo obirin ohun na ni pe obirin a ma se nkan osu fun ojo mefa tabi ojo meje bawo ni obirin o se mo pe ohun ti pari nkan osu ohun obirin a ma mo pe ohun ti pari nkan osu ohun to ba ti ri kini funfun bi ato funfun to jade loju are obirin na ti pari nkan osu niyan obirin to ba wa je pe ni ko sinu asa ti e ki nkan funfun I ma jade bi ato funfun ko ma jade ni oju are to ba ti pari nkan osu ko tete ya mo pe be ti o ba ti di pe eje na ti gbe patapata to ti gbe patapata ohun na ni pe kini ohun ti pari nkan osu ohun niyan en to ba wa nse nkan osu lowo yo fi run kale ko ni kirun yo si fi awe na kale ni awe to ba je awe ranyan ko ni gba sugbon yo san awe pada ko ni san irun yo san awe pada ko ni se kini ko ni san irun eleyi ni ti eje ti nkan osu to je ti haido elekeji ohun na ni eje ta npe ni ti istihado istihado je eje kan to ma njade ni awon akoko ti ki n se akoko ti obirin n se nkan osu latara kini ki lo fateje fi njade latara are kan to ba n se obirin ni bi isale apoluke are yi ma n fa ti eje ma fi jade loju ara obirin ti o ki n se kini eje nkan osu bawo la se wa fe da eje ti ki n se ti nkan osu mo yato si eje ti istihado ohun na ni pe kini eje to je ti nkan osu gangan to je ti haido to je ti nkan osu gangan eje dudu ni o de ki ohun e o si fanimora ohun e o da ko de ki n di to ba jade eje ti kini ti haido lele eje ti istihado nti e ti n se ti nkan osu eje pupa lohun o de fele fele ko si lohun tohun ba jade nti e o ma n se kini o ma n di ipinle gan nibi gbogbo eje to n jade loju ara obirin ohun na ni ko se kini ko je eje nkan osu ti a ba ti ri eri lati fi toka pe ah e to jade yi ki n se ti nkan osu eje istihado ni so eje to ba ti jade lara ojoju ara obirin eje nkan osu ni to ohun gangan ni ipinle ohun gangan ni adamo tolorun da istihado ta n wi to n se eje to farajo nkan osu yi bi are ni are de ma n wa o ma n lo ni sugbon ipilese omo eniyan gangan ni pe kini ko lalaafia so obirin to ba ti lalaafia eje haido lo ma jade lara e obirin ta are ba n se nibi isale apoluke ohun ni eje ti istihado lo ma n se kini lo ma n jade lara e obirin to wa ye pe eje istihado lo jade lara e yo ma kirun yo si ma gba awe yo ma salu ala
fun gbogbo eyan ni ti asiko e ba ti to o de ase ni eto fun iru obirin na ko ma o le jon o le jon ayila ta lasare papo ni asiko ayila tabi asiko alasare ko jon meji papo o ye le jon magrib ati ishai na papo ni asiko magrib tabi asiko ishai ka le fi se ni fufu ye fun tori yo ma tun la lase yo ma tun la lase ni gbogbo gba ni obirin bayi yo fi awele yo si ma fi irun na le ni awon ojo to ti ba saba pe awon ojo to ma nse haido gogun yo fi irun le yo si fawele sugbon yo ma san awe pada sugbon ko ni san irun ise si meta ni o pin si obirin to nse haido ati istihado ise si meta na ni haido to je nkan osu ati istihado to fara jo nkan osu ise si meta na lo pin si ti o koja meta yen alakoko un na ni ko birin na je obirin to ni asa kan to ti ba saba tele to man se haido ki istihado to je arun ko to de iru obirin bayi yo koraro ni awon akoko to nse haido gogun to nse nkan osu gogun yo koraro nbe ni pe awon akoko yi ni mo nse nkan osu yo koraro koni ki nkan koni gbawe leyin na ti isti ado ba de to je ti to farajo nkan osu yo ma we yo si ma se kini yo si ma kin ti isti ado ba de obirin to je pe ni koni asa ele alakoko asa alakoko niyan ele keji ise si alakoko la kai obirin to ti ni asa to ti ba saba tele ni bi aido e ki isti ado to de iru obirin be yo ma ti aido ba awon yo koraro ni bi awon ojo ti aido awon ojo ti si aido yo ma kin yo si ma se kini yo si ma we yo ma we yo ma kin ase ise si elekeji ohun na ni pe kini ko birin yen ko ma ni asa kan to ti ba saba tele ni bi aido sugbon yo le se ayafi yo le se opinya laarin eje ti aido si ti o kin se haido yo damo yato sera won pe eleyi haido ni eleyi kin se haido so yo fi yo si ma se kini yo ma lo idajo kaluku fun ni bi irun ati awe iketa ohun na ni iru obirin bayi yo iru obirin te ise se elekeji iru obirin to je pe o le se opin ya laarin nkan osu ati ti o kin se nkan osu iru obirin bayi yo joko yo koraro ni awon ojo to se pe ni o ma o nri eje to mo pe leyi ohun ni eje nkan osu ohun yo koraro ni awon ojo yen leyin na yo ma we yo si ma kin ni awon ojo to ba se pe ni istihado ba nwa leyin gba yen ise si eleketa ohun na ni pe kini ko birin yen ma ni asa kokan ko de ma le da yato sira won pe eleyi ni haido eleyi ni istihado so iru obirin bayi yo joko yo koraro ni ojo to ga ju ni awon ojo haido ni ohun na ni ojo mefa tabi ojo meje ni awon ojo to gba jumoju niyan ni gbogbo osu yo ma joko yo koraro fun awon ojo mefa abi ojo meje ni osoosu e wa ri eje eleketa ohun na ni ti eje ibimo ta mo si ni fast eleyi ni eje kan to ma njade lati bi apoluke obirin latara pe kini leyin pe to gba pe o bimo eje eleyi na ko ni ala a ni ala fun ito fi nkere ju nnu e a de le pala si ito fi npo ju sugbon ito gba jumo ju ohun na ni ko ma je ogoji ojo yawa umu salama o so bayi wipe ni aye anabi wa muhammad sallallahu alaihi wasallam awon obirin ton se eje ibimo won ma njoko fun kini ogoji ojo ni ojoji ojo na ma fi koraro bi won fi nse eje ibimo so won ni kin fun awon ogoji ojo yen obirin gbogbo awon obirin pata eje agbiyanju ka soju kokoro lati ko imo nipa awon idajo won yi awon to diro mo ka ko kasi ma so daada fun irun wa ati awon ijosin wa ki a le ba jere pelu iyonu olorun oba kasi le ba jere pelu kini alejo na oni dera.